Bàbá Túndé o, Olúwatóyìn, ṣé wọ́n bẹ nílé ní àbúrò òde? Ọmọ Bàdé Túndé o, òdì ní sọ́jọ́ bí ìdẹ́kọ̀ níjà sí ìmúlágbọ́rọ̀ lọ́rùn wọn bá. Wọ́n ò mọ̀ nídà garagara ọmọ nídà yín láyé. Ẹ kú ọdún o, màá mi ò kú ọdún òkú yẹ dùn. Bàbá mi ò kú ọdún òkú yẹ dùn. Àṣẹ yìí sọmọdún ọdún yìí, ọdún dùnú, ọdún rere tí mo bá wọn ṣe lágbára lọ́rùn mo bá ti. Ẹ wá bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. Mèé bórúkọ la ń pè ládéládé, orúkọ là ń polódù màrè wọ́pá. Ẹ bá mọ̀ bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. Ọdún yín ló dé dá ọgbà bá yín ṣe. Ẹ wá ní fọdún èyí dágbére sáyé. Ẹ ò ní fọdún èyí pètò ibi. Àṣèyí ṣàmọ́dún nínú owó, nínú ńlá, nínú èkìtì. Tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lápò ọlọ́run ọba. Ọmọ Bàdé Túndé o, Abátúndé o, Olúwatóyìn, Olúwatóyìn ló jẹ́ o. Ẹ ò pa nípò ojú kúkú ọmọ lápò ọlọ́run ọba. Ẹ ò ní tọ́lá wo sàré ọmọ. Ẹ̀rù tàbí àmọ́ kìí tú. Wọ́n ti gbé ká yí wọ́n ní lápò ọlọ́run ọba. Ọmọ tó rán mi ni wá bí. Màmá Sẹ́rà o, bàbá Sẹ́rà, èbọ́mọ yìí ní Sẹ́rà. Ọmọ yìí ní ìdábí lọ́lá. Ọmọ yìí ní èkó lákẹ́. Ọmọ yìí ní ọmọ tó yọ kọ́ sí. Ọmọ yìí ní ìlú. Ọmọ yìí ní ìkúrà. Ọmọ tó rán mi wá bí. Kẹ́yìn ìṣe ọ̀rọ̀ mi wá o. Kẹ́yìn ìṣe ọ̀sàyà rẹ̀ ṣe bí ládé. Àwọn ọmọ rírì àbí àwọn tó kó tó. Ọmọ rírì àbí àwọn ọ̀sẹ̀ gbọ́rọ̀ kòkòrò. Àwọn olóró mi wá bí. Wọ́n ní ìwà máa ń bá òkè òbírè èrè. Wọ́n lábí àwọn tó kó tọ́ ní yí. Àbí àwọn rere lọ́jọ́ òkúlé. Wọ́n ní ìpọ́n òsì yí. Wọ́n ní ìpọ́n ọ̀sà yí. Wọ́n wá tún lè rán ọba yí délé àwọn ọba. Bàbá tó bí ní lọ́wọ́. Bàbá mi jẹ̀ sábì ilé o. Wọ́n mọ nífẹ̀ẹ́ ọkùnrin bá ọba ọ̀rẹ́lẹ̀ ọmọ bàbá rẹ̀. Wọ́n kò nífẹ̀ẹ́ ọkùnrin ọmọ akẹ́kọ̀ọ́ owórẹ̀ wọn. Ìfẹ́ ní ẹ̀rù jẹjẹ. Wọ́n yé dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ dáyé. Kó o ká kó o bẹ̀rẹ̀ lákì wọn nínú ilé bàbá rẹ̀. Wọ́n pa kí wọn inú wọn kì í lábẹ́rẹ́. Wọ́n mọ ọlọ́dọ̀ kan ò tẹ́lẹ̀ ọmọ ọlọ́dọ̀ kan ọ̀ dára. Ọ̀dọ̀ tó sọ wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́ èyí. Wọ́n lé ìkúlẹ̀ àtìlẹ̀ ló dàgbà. Wọ́n lé ìkúlẹ̀ àtìláwẹ̀ lójó. Wọ́n ní àṣà kékeré kan gbọ́dọ̀ fún fọ́ọ̀kà wọ́n gbọ́dọ̀ fún wẹ́ẹ̀. Yìí ti dáhùn ní sọ̀wọ́ ní òkú omi odò náà ọ̀fẹ́ nínú ilé bàbá tó bí ní lọ́mọ ni. Abáyábá kò ká dápá pọ̀ sí. Ọ̀hún yìí ní bẹ́ẹ̀ bàbá tẹ́ ní ìkúlẹ̀ rẹ̀. Ọ̀hún yìí ní bẹ́ẹ̀ bàbá tẹ́ ní tẹ́tẹ́ ẹ̀fún. Ọ̀hún yìí ní bẹ́ẹ̀ bàbá tẹ́ ní ọjọ́ mọ́tẹ̀ kìí jẹ́ yìí. Òbí igbó, òbí ibi, àkókò ẹ̀lú, orí tí kìí jẹ̀kú, orí tí kìí jẹja, tí kìí jòkòkó, àbọ̀mí ọbẹ̀ lórí. Ẹ ò mọ̀ pé kí ni òun yìí rìn nífẹ̀ẹ́ bàbá tó bí ní lọ́mọ. Wọ́n mọ nílùú kan, bàbá tí ì bá o. Ọmọ onílùú kan, bàbá tí ì bá. Ìlú kan ìlú kan, èyí tó fọ pé wẹ́kú akété pérí ló fi sọ fún ọ̀rẹ́. Ó ní gẹ́gẹ́ ọkọ̀ tó ojú àṣàbàjá wọn fọdọ́ dé. Yìí kì í dáhùn ní sàn ọ̀bọ̀ lọ́jọ́ tòun náà ya. Inú ilé bàbá tó bí ní lọ́mọ ni. Ẹ̀yìn lọ́mọ ní fi ìtìlá àkọ́rẹ́ pété. Yìí náà kì í kú bẹ̀sán fọ́tò òun. Ibẹ̀ ni bàbá yìí ti gbé kẹwọ́ ìlú. Inú ilé bàbá tó bí ní lọ́mọ ni. Màmá mi ṣe wọ́n pọ̀ nílé o. Ṣé wọ́n pọ̀ nínú ilé àwọn bàbá yẹn? Wọ́n mọ lọ́kùn sẹ́bí adé o. Èkó sáré ṣe ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èkó àkéde ìgbó ọmọ. Arọ́bì sálẹ̀ pẹ̀lẹ́pẹ̀. Ọmọ ológun kù ní ìrìn àṣà lóògùn. Ọmọ òṣà ni ó ṣe. Mo ní ọmọ ọmọ ṣẹ́kú ní èrè. Òṣà àgbo owó, òṣà àgbo ògùn. Òdìdí orí ikú tẹ̀lé gbálẹ̀ àwọn bàbá tó bí ní lọ́mọ. Ọmọ afẹ́jú wọ̀jà. Afẹ́jú wọ̀jà wà ní pẹ̀lẹ́kẹ̀ wọ̀jà wọ́n pàṣẹ òṣè. Ẹ ò mọ̀ pé ìlú ọ̀rọ̀ ṣọṣọ nílẹ̀ wọ́n afẹ́jú wọn pé nínú ilé àwọn bàbá tó bí ní lọ́mọ ni mo pé èyí àgbọ̀ àgbọ̀ èyí àgbọ̀ àgbọ̀ èyí àbùwà pẹ́ẹ́pẹ́pẹ́ ní lòdòkù àwọn lọ́wọ́ àwọn tẹ̀sẹ̀ àwọn tì
tìmọ̀tìmọ̀ làlámọ̀ ń gbà wọn òkú